tó wọ́n tí ìrìnsẹ̀ àti ìbò àti gbogbo ẹ̀. Pàápàá mo ti káàkiri mo ti kàwé káàkiri nípa ìlù tí ń lù nílẹ̀ gbogbo adúláwọ̀ wa náà kò tí ì sí ìlù tí ń sọ̀rọ̀ kò tí ì sí. Èyí tí ń pè ní sling trucking drum tí ń sọ̀rọ̀ nílé ọba nílé àwọn ẹni pàtàkì. Mo gbé ààfin Aláké nígbà tí mo wà lọ́dọ̀ lọ́mọdé. Mo súnmọ́ wọn dáadáa. Gbogbo ìlú àwọn ọba ńláńlá ni nínú ààfin wọn ni ìlú máa ń wà tí ó jí ọba láàárọ̀. Tí ẹ bá fẹ́ búra fún gómìnà nílẹ̀ Nàìjíríà, wọ́n á gbé Bíbélì lé wọn lọ́wọ́. Ẹni tó bá jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ẹni tó bá jẹ́ ẹlẹ́sìn Mùsùlùmí, wọ́n á gbé Quran fún pé kó búra. Tó bá ti búra tán, Quran tó fi búra àbí Bíbélì tó fi búra, ó ti gbàgbé ẹ̀bí tó sọ sí. Ní tó bá wù ló lè máa fi ìgbésí ayé àwọn ọmọ tó ń jọba lé lórí, tó ń ṣe gómìnà lé lórí sí. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá. Láràárọ̀ láago 5 ni ìlú ó jí ọba, yóò sì máa sọ fún ẹ̀jẹ́ tó jẹ́ fún àwọn ènìyàn àtàn fún baba ńlá baba rẹ̀. Tó pé kí wọ́n tó dé wa ládé, wọ́n ti mú wa lọ sójúbọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Wọ́n sì ní ká jẹ́jẹ́ bẹ́ẹ̀ pé tọ̀sán tòru la máa fi sin àwọn èèyàn wa lọ́nà tó dáa, a sì ní bẹ̀rù. Tó bá dàárọ̀ fún àpẹẹrẹ fún ìlú tó jẹ́ nílẹ̀ Yorùbá bó ti jẹ́ pàtàkì fún wa sí. Tí ẹ bá ṣẹ̀lù, àwọn olùyọ kọ́kọ́ pè mí kan tó gbogbo àwọn bàbá mi tó jẹ. Wọ́n á sọ pé Ọláìwọlá dìde ó bọ́ ṣòkòtò, Àtàndá dìde ó bọ́ ṣòkòtò, ẹnìkan fi iṣẹ́ gbọ̀nsẹ̀ rán mẹ́ni dìde ó bọ́ ṣòkòtò. Àwọn tó jẹ́ lè bó mọ̀ túmọ̀ eléyìí. Tẹ́ bá ń kí gbogbo ọba lọ wọ́n bẹ̀ láti ẹni tó kọ́kọ́ jà láàfin títí dórí mi. Mo sì láti mọ̀ mo láti mọ̀ tí ẹ ń wí. Ìlú wa jẹ́ pàtàkì. À ń fìlú pòwe fún yàn. À ń fìlú kìlọ̀ fún yàn. À ń fìlú dánilárayá. A fi ń túfọ̀. Tá a bá ń lo ogun, ó ń lò tẹ̀lé wa. Tó bá tẹ̀lé wa, yóò mọ rìn wá ń kàké, yóò mọ gun wa ní kẹsẹ́, tí a fi ní agbára kòkòkò láti ṣẹ́gun. Ó ń lò sọ fún wa ńgbà tó yẹ ká sáfógun. Wọ́n ní màsàmàjà la fi mọ akíkanjú lójú ogun. Akíkanjú tó bá lè jà tí ò mọ̀gbà tí ó sá ní bógun ẹlòmíì lọ. Lódì fáfún Adésùyì nígbà tó fẹ́ jagun, wọ́n ní kè tásìkò tí ó jagun. Ìlú ló sọ fún wa. Tí n bá lóde àbí Tọ́ọ̀ní bá lóde àbí Tálákè bá lóde nígbà tí wàá ṣẹ̀. Ó ń lù tá a mú dání kì í ṣe pé a fi ń ṣe gbẹ̀fẹ́ láti rán láwọn létí ń ta fẹ́ ṣe ni. Ìlú ó máa sọ fún wa tí a bá gbóúnjẹ lẹ̀, a gbọ́dọ̀ jẹun níta gbangba. Wọ́n máa sọ fún Ọláìwọlá tọ́jú àríran, ìkó èjẹ ẹ̀wọ̀n ẹni. Má rìn mí káàkiri mi ń bọ̀. Ọláìwọlá tọ́jú àríran, ìkó èjẹ ẹ̀wọ̀n ẹni kọ́ pa ni, àṣìpa òwe ni. Ọ̀rọ̀ bí òwe ni o. Mo fẹ́ sọ̀rọ̀ kan fún ẹ, ọ̀rọ̀ gíríkì ni. Ikú èjẹ ẹ̀wọ̀n ẹni kọ́ pa ni. Ọ̀rọ̀ nínú ilé Ọ̀yọ́ kọ́ tó bá tọ́jú àríran, wà lóyún bí obìnrin. Ọ̀rọ̀ pọ̀ níkùn, ààrẹ ní ire bá sọ. Tó bá rí pé o rò bẹ́ẹ̀ lè rere. Ètò à ń sọ fún wa ni kí ká má jẹjẹkújẹ, ká má mùmúkùmù. Tẹ́ bá pẹ́ tí ìbá fi pọ́ bó wá sọ́dọ̀ gómìnà bí wọ́n ìlú ọ̀tí máa sọ fún mi ta. Agbe gbọ́badé lè ò agbe. Aláàfin ràjò
kọ́mọdélé o àgbè bọ́bàdé pé ìwọ̀nba tó ṣe ó tó gẹ́ ìdílẹ̀ mà lọ́lẹ̀. Tá bá wọn lọ.